Orin Dáfídì orí ìkẹtàdínlógún. Àdúrà fún ìdáláre. Gbọ́ òtítọ́, Olúwa, fiyèsí igbe mi, fi etí sí àdúrà mi tí kò ti ètè ẹ̀tàn jáde. Jẹ́ kí ìdájọ́ mi kí ó máa ti iwájú rẹ jáde wá. Jẹ́ kí ojú rẹ kí ó máa wo ohun tí ó ṣe déédé. Ìwọ ti dán àyà mi wò, ìwọ ti bẹ̀ ẹ́ wò ní òru. Ìwọ ti wádìí mi, ìwọ kò rí nǹkan. Èmi ti pinnu rẹ̀ pé ẹnu mi kì yóò ṣẹ̀. Ní ti iṣẹ́ ènìyàn, nípa ọ̀rọ̀ ẹnu rẹ̀, èmi ti pa ara mi mọ́ kúrò ní ìpa aláparun. Fi ìrìn mi lé ilẹ̀ ní ipa rẹ, kí àtẹ́lẹ ẹsẹ̀ mi kí ó má ṣe yẹ̀. Èmi ti ń ké pè ọ́, nítorí pé ìwọ ò gbóhùn mi. Ọlọ́run, dẹ etí rẹ sí mi, kí o sì gbọ́ ọ̀rọ̀ mi. Fi ìṣeun ìfẹ́ ìyanu rẹ hàn, ìwọ tí o fi ọwọ́ ọ̀tún rẹ gba àwọn tí ó gbẹ́kẹ̀lé ọ là, lọ́wọ́ àwọn tí ó dìde sí wọn. Pa mí mọ́ bí ọmọ ojú, pa mí mọ́ lábẹ́ òjìji ìyẹ́ apá rẹ, lọ́wọ́ àwọn ènìyàn búburú tí ń fòòró mi, lọ́wọ́ àwọn ọ̀tá ìyọ́tá mi tí ó yí mi káàkiri. Wọ́n fi ọ̀rá sí àyà wọn, ẹnu wọn ni wọ́n fi ń sọ̀rọ̀ ìgbéraga. Wọ́n ti yí wa ká nísinsìnyí nínú ìrìn wọn. Wọ́n ti gbé ojú wọn lé àti wọ́ wa sílẹ̀, bí kìnìún tí ń ṣe ìwọra sí ohùn ọdẹ rẹ̀, àti bí ọmọ kìnìún tí ó ń bá ní ibi ìkọ̀kọ̀. Dìde, Olúwa, ṣáájú rẹ̀, rẹ̀ ẹ́ sílẹ̀. Gba ọkàn mi lọ́wọ́ àwọn ènìyàn búburú tí í ṣe idà rẹ, lọ́wọ́ àwọn ènìyàn nípa ọwọ́ rẹ, Olúwa, lọ́wọ́ àwọn ènìyàn ayé tí wọ́n ní ìpín wọn lé ayé yìí, àti ikùn ẹni tí ìwọ fi ohun ìṣúra rẹ ìkọ̀kọ̀ kún. Àwọn ọmọ wọn pọ̀n, wọ́n á sì fi ìyókù ìní wọn sílẹ̀ fún àwọn ọmọ ọwọ́ wọn. Bí ó ṣe ti èmi ni, èmi ò máa wo ojú rẹ lí òdodo. Àwòrán rẹ yóò tẹ́ mi lọ́rùn nígbà tí mo bá jí. Orin Dáfídì orí ìkẹtàdínlógún. Àdúrà fún ìdáláre. Gbọ́ òtítọ́, Olúwa, fiyèsí igbe mi, fi etí sí àdúrà mi tí kò ti ètè ẹ̀tàn jáde. Jẹ́ kí ìdájọ́ mi kí ó máa ti iwájú rẹ jáde wá. Jẹ́ kí ojú rẹ kí ó máa wo ohun tí ó ṣe déédé. Ìwọ ti dán àyà mi wò, ìwọ ti bẹ̀ ẹ́ wò ní òru. Ìwọ ti wádìí mi, ìwọ kò rí nǹkan. Èmi ti pinnu rẹ̀ pé ẹnu mi kì yóò ṣẹ̀. Ní ti iṣẹ́ ènìyàn, nípa ọ̀rọ̀ ẹnu rẹ̀, èmi ti pa ara mi mọ́ kúrò ní ìpa aláparun. Fi ìrìn mi lé ilẹ̀ ní ipa rẹ, kí àtẹ́lẹ ẹsẹ̀ mi kí ó má ṣe yẹ̀. Èmi ti ń ké pè ọ́, nítorí pé ìwọ ò gbóhùn mi. Ọlọ́run, dẹ etí rẹ sí mi, kí o sì gbọ́ ọ̀rọ̀ mi. Fi ìṣeun ìfẹ́ ìyanu rẹ hàn, ìwọ tí o fi ọwọ́ ọ̀tún rẹ gba àwọn tí ó gbẹ́kẹ̀lé ọ là, lọ́wọ́ àwọn tí ó dìde sí wọn. Pa mí mọ́ bí ọmọ ojú, pa mí mọ́ lábẹ́ òjìji ìyẹ́ apá rẹ, lọ́wọ́ àwọn ènìyàn búburú tí ń fòòró mi, lọ́wọ́ àwọn ọ̀tá ìyọ́tá mi tí ó yí mi káàkiri. Wọ́n fi ọ̀rá sí àyà wọn, ẹnu wọn ni wọ́n fi ń sọ̀rọ̀ ìgbéraga. Wọ́n ti yí wa ká nísinsìnyí nínú ìrìn wọn. Wọ́n ti gbé ojú wọn lé àti wọ́ wa sílẹ̀, bí kìnìún tí ń ṣe ìwọra sí ohùn ọdẹ rẹ̀, àti bí ọmọ kìnìún tí ó ń bá ní ibi ìkọ̀kọ̀. Dìde, Olúwa, ṣáájú rẹ̀, rẹ̀ ẹ́ sílẹ̀. Gba ọkàn mi lọ́wọ́ àwọn ènìyàn búburú tí í ṣe idà rẹ, lọ́wọ́ àwọn ènìyàn nípa ọwọ́ rẹ, Olúwa, lọ́wọ́ àwọn ènìyàn ayé tí wọ́n ní ìpín wọn lé ayé yìí, àti ikùn ẹni tí ìwọ fi ohun ìṣúra rẹ ìkọ̀kọ̀ kún. Àwọn ọmọ wọn pọ̀n, wọ́n á sì fi ìyókù ìní wọn sílẹ̀ fún àwọn ọmọ ọwọ́ wọn. Bí ó ṣe ti èmi ni, èmi ò máa wo ojú rẹ lí òdodo. Àwòrán rẹ yóò tẹ́ mi lọ́rùn nígbà tí mo bá jí. Orin Dáfídì orí ìkẹtàdínlógún. Àdúrà fún ìdáláre. Gbọ́ òtítọ́, Olúwa, fiyèsí igbe mi, fi etí sí àdúrà mi tí kò ti ètè ẹ̀tàn jáde.
Jẹ́ kí ìdájọ́ mi kí ó máa ti iwájú rẹ jáde wá. Jẹ́ kí ojú rẹ kí ó máa wo ohun tí ó ṣe déédéé. Ìwọ ti dán àyà mi wò, ìwọ ti bẹ̀ ẹ́ wò ní òru, ìwọ ti wádìí mi, ìwọ kò rí nǹkan. Èmi ti pinnu rẹ̀ pé ẹnu mi kì yóò ṣẹ̀. Ní ti iṣẹ́ ènìyàn, nípa ọ̀rọ̀ ẹnu rẹ̀, èmi ti pa ara mi mọ́ kúrò ní ìpa aláparun. Fi ìrìn mi lé ilẹ̀ ní ipa rẹ, kí àtẹ́lẹ̀ ẹsẹ̀ mi kí ó má ṣe yẹ̀. Èmi ti ń ké pè ọ́, nítorí pé ìwọ ò gbóhùn mi. Ọlọ́run, dẹ etí rẹ sí mi, kí o sì gbọ́ ọ̀rọ̀ mi. Fi ìṣeun ìfẹ́ ìyanu rẹ hàn. Ìwọ tí o fi ọwọ́ ọ̀tún rẹ gba àwọn tí ó gbẹ́kẹ̀lé ọ là, lọ́wọ́ àwọn tí ó dìde sí wọn. Pa mí mọ́ bí ọmọ ojú. Pa mí mọ́ lábẹ́ òjìji ìyẹ́ apá rẹ. Lọ́wọ́ àwọn ènìyàn búburú tí ń fòòró mi. Lọ́wọ́ àwọn ọ̀tá ìyọ́tá mi tí ó yí mi káàkiri. Wọ́n fi ọ̀rá sí àyà wọn. Ẹnu wọn ni wọ́n fi ń sọ̀rọ̀ ìgbéraga. Wọ́n ti yí wa ká nísinsìnyí nínú ìrìn wọn. Wọ́n ti gbé ojú wọn lé àti wọ́ wa sílẹ̀, bí kìnìún tí ń ṣe ìwọra sí ohùn ọdẹ rẹ̀, àti bí ọmọ kìnìún tí ó ń bá ní ibi ìkọ̀kọ̀. Dìde, Olúwa, ṣáájú rẹ̀, rẹ̀ ẹ́ sílẹ̀. Gba ọkàn mi lọ́wọ́ àwọn ènìyàn búburú tí í ṣe idà rẹ. Lọ́wọ́ àwọn ènìyàn nípa ọwọ́ rẹ, Olúwa, lọ́wọ́ àwọn ènìyàn ayé tí wọ́n ní ìpín wọn lé ayé yìí, àti ikùn ẹni tí ìwọ fi ohun ìṣúra rẹ ìkọ̀kọ̀ kún. Àwọn ọmọ wọn pọ̀n, wọ́n á sì fi ìyókù ìní wọn sílẹ̀ fún àwọn ọmọ ọwọ́ wọn. Bí ó ṣe ti èmi ni, èmi ò máa wo ojú rẹ lí òdodo. Àwòrán rẹ yóò tẹ́ mi lọ́rùn nígbà tí mo bá jí.